Àwọn àgbàlagbà ní ilẹ̀ Yorùbá ni wọ́n máa ń pa òwe kan wípé gbogbo aláǹgbá ló danú délẹ̀, a ò mọ èyí tí inú ń run. Ìdí tí wọ́n máa fi ń pa òwe yìí ni wípé tí a bá rí ẹni tí inú rẹ̀ mọ́, tí ọkàn rẹ̀ sì mọ́ pẹ̀lú, tó fẹ́ràn kí ó máa finú han ènìyàn, pàápàá jùlọ tó bá fẹ́ dáwọ́lé nǹkan, tó fẹ́ ṣe ohun ìdùnnú àbí ohun ayọ̀ kan, yóò fi lọ àwọn akẹgbẹ́ rẹ̀. Ó sì lè jẹ́ wípé àwọn ènìyàn tí wọ́n kóra wọn jọ láti pawọ́pọ̀ ṣe ohun rere tí yóò wúlò fún gbogbo wọn lápapọ̀. Ṣùgbọ́n tí ó jẹ́ wípé kì í ṣe inú gbogbo ènìyàn ni ó máa ń dùn sí ohun rere tàbí ohun tí ẹnìkejì rẹ̀ fẹ́ ṣe. Àwọn àgbàlagbà yóò pa òwe yìí láti fi sin nígbẹ́rẹ́ ìpàkọ́ kí ó mọ ẹni tí yóò máa sọ ọ̀rọ̀ rẹ̀ fún kó lè rí àṣeyọrí. Èyí tún ni díẹ̀ nínú ọgbọ́n àti òye àwọn àgbàlagbà. Ẹ jẹ́ ká fi kọ́gbọ́n.